bàbá mi ní ìlú láàfin. lórí níta gbé dání yìí àwa ìyàwó kejì fún ọba. ìlú yìí ó jẹ́ òfófó fún bàbá. a máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ fáláàfin. ìlú jẹ́ pàtàkì nínú ilẹ̀ adúláwọ̀ àwa Yorùbá sì kópa tó nípọn ń bẹ̀ tá a lè fọ̀rọ̀ wá sẹ́yìn. nílẹ̀ Yorùbá a gbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe. pàápàá mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa ìlú tí ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà kò tí ì sí ìlú tí ń sọ̀rọ̀. ọ̀rọ̀ tí mo gbọ́ nìyí ló mú mi tọ̀ àwọn onílù Aláàfin lọ láti lọ béèrè pé kí ni pàtàkì ìlú gan nílẹ̀ Yorùbá. orúkọ mi ní Isiaka Àyànládé ẹ̀kẹfà onílù Aláàfin. èmi ni èkeje onílù Aláàfin Láti Àyàntúnjí. orúkọ mi ni Jẹ́líàmọ̀ Ajíbáyọ̀. orúkọ mi ni Kàbírù Àkàndé Ajéwùmí. bàbá mi ní ìlú láàfin. nígbà bàbá kú tán ni mo gbapò fún, kì í ṣe pé mo lọ kọ àjẹbí ni. gẹ́gẹ́ bí ìdílé èkeje onílù Aláàfin. akọrin ni mí, mo máa ń kọrin ṣẹ̀kẹ̀rẹ̀ fún bàbá wa láàfin. ipa tí ìlú ń kó ọ̀pọ̀ ní inú ilé Aláàfin bí. nígbà ìwáṣẹ̀ tí gbogbo ò tí ì rí báyìí ní àfẹ̀júmọ́ àwa ìdílé 6 ni wá tí a máa fi lù jí Aláàfin. pé bàbá adé dìde lẹ̀ dìde lóru dìde kó múra gírígírí oní òsì ti gbọ́ yóò ti pé àwọn ìlú mi ti dé. tí bàbá ò bá tí ì gbọ́ ìlù nígbà tí ìwáṣẹ̀ bàbá ò ní tí ì jáde ta tí ì mọ gbogbo àwọn tí wọ́n ń bẹ́nu ilé náà tí a bá gbúròó òòlù bàbá ò ti mọ̀ pé ìgboro dùn. bí a ṣe ń fìlú jí bàbá Aláàfin láfẹ̀júmọ́ láàárọ̀ kùtùkùtù. ok nígbà tí a bẹ̀rẹ̀ àní láìwọlá dìde ọbọ̀ ṣòkòtò ẹnìkan ìfiṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹni dìde ọbọ̀ ṣòkòtò. tó bá dàárọ̀ fún àpẹẹrẹ fún ìlú tó jẹ́ nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí. tí ẹ bá ṣẹ̀lù àwọn olùyọ kọ́kọ́ pè mí kí wọ́n tó gbogbo àwọn bàbá mi tó jẹ́. wọ́n á sọ pé Ọláìwọlá dìde ó bọ́ ṣòkòtò Àtàndá dìde ó bọ́ ṣòkòtò ẹnìkan fi iṣẹ́ gbọ̀nsẹ̀ rán mẹ́ni dìde ó bọ́ ṣòkòtò. àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí. ẹ̀kejì. ìlú yìí ó jẹ́ òfófó fún bàbá. bí àlejò bá ń bọ̀ wá. a máa fìlù sọ fún bàbá wípé káàbọ̀ ṣe dáadáa lóde. ó ti mọ̀ pé eléyìí ò ní oríkìnu dàbí pé káàbọ̀ ṣe dáadáa lóde. ó ti mọ̀ pé kò ní oríkìnu. tó bá jẹ́ pé ẹni ó ní oríkì ló bá wọlé oríkì ńlá fi máa kí bàbá fi mọ̀ pé èèyàn mi kan ní bọ̀. ẹni tó bá yẹ kí bàbá ó dá lóhùn tá a bá ti fìlù wí bàbá ò ní kọ́ máa wọlé bọ̀ wá tá a bá tún fìlù kí ẹlòmíì tó bá yẹ pé ní tí ò bá ní